omo olomu aperan omo loro alago gbasigba tin be lona otomu omo be ure basonu lomu e ma ma fi lo wa mo iran baba wa ki se gbegberan gberan omo adiye okoko bon lo basonu lomu ko monye ma ma fi lo wa mo iran baba wa ki se gbegbeye gbeye omo wo le wa mejo omo petu fatunke omo petu meje omo eruku meva omo asan lola lona merin ilogun omo oluko toja omo onija bi oba bomi nlogun kuri omo sagede gogun oko ipidun omo bi ogun baje ewe a ma je oko ade bi npe ustaza bazi musa owo lewa omo oluko tukoja loni osogun omo ogbarun lo wa ojare eda kan gbianju ni eledumare oba logunkun ni wosan lodo se ngbo address ile ise wa re o software to le mubarak mosque ojule kokonla pe nga de wa le street ogun gba de town oni ale ifo ogun state ibe ni le ise wa fi diso kale si 925 Omad Link Trading Abba and Leaf Mixture Company. Ustaz Abazi Musa. Ona Lasha Tolu Dari Leshe Titiwa. Eledu Mare Loku Kuni Wosan Lodo She Ungbo. Telephone number Wale Eo. 080-36-69-86-56 Ojare. Tavike Tupe Ustaz Musa. Sorry Aro Bani Soro. 090-92-37-36-52 Ojare, I original la pa jabu ke okere.